tọdọ. Ọ̀sánjá ọ̀run dọ̀pá òpóyẹ̀ ilé dẹgẹrẹmìtì ọ̀fọ́ ńlá tó ṣẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀fọ́ ńlá ṣẹ̀ nílẹ̀ Yorùbá ọ̀fọ́ ńlá gbáàlì yìí lórílẹ̀-èdè Nàìjíríà. Irọ́ ni òótọ́ ni làwọn ọmọ Ọ̀yọ́ aláàfin bá dé ààfin Lámìdì ọmọ alówó lòdù bí ìyere ọba Lámìdì Ọláìwọlá Adéyẹmí kẹta. Ìròyìn tá a gbọ́ mọ́júmọ́ òní alẹ́ ọjọ́ ẹtì mọ́júmọ́ ọjọ́ àbámẹ́ta ọjọ́ kẹtàlélógún oṣù kẹrin ọdún 2022. Ìròyìn yìí gan-an ni ò sì jẹ́ káwọn ọmọ Ọ̀yọ́ ó lè sùn mọ́jú. Ọ̀pọ̀ fẹ́ẹ́ lè lọ jẹ sàárì ní ẹnu ọ̀nà aláàfin. Ìròyìn òpó ribiti tó yẹ ló mú kí tolórí tẹlẹ̀mù nílùú Ọ̀yọ́ dàgèrì lọ sí ààfin ọba Aláìwọlá àtàndá aláàfin. Ẹ̀yin náà ẹ wo bí àwọn olùkẹ́dùn ṣe pé bìbà sáàfin ọmọ alówó lòdù. Ó di gbére ó dìgbà ó di bẹ́ẹ̀ ní bá jọ ni bẹ́ẹ̀yàn bá jọ ọ̀yàn ó dànìnà kò ó dojú àlá àjànàkú àtàndá ti sùn bí òkè. Ọláìwọlá ó dìgbà ó. Adéyẹmí o. Oh!